wá mo ní bàbá nígbẹ̀jọ́ mo wówó lọ mo pàdé ọlá àti lọ́nà. It's your boy Nice and I'm hanging out with Bisi Ologe. Don't touch that guy. God bless you. Thank you. Small doctor. Small doctor. Somebody, because you're not somebody. If you don't invest, you will be somebody to nobody. And I can 1, 2, 3. Yellow Suga. Consolidation of the time. You can call me Soda. Everybody get para. Because very slow before, no way you think that it's a good game. Isolo.
doctor. I'm on your sister. Isolo, gege. Àwọn aláàlú àtọ́rìn Isolo orí mi máa bẹ̀rẹ̀ ooo Isolo Naija Senegal ọ̀rẹ́jì DJ 1, 2, 3 go. Hello my neighbor. Wọ́n ṣe kọ̀ọ̀kan mọ́ ọ̀rọ̀ owó ní Isolo ọ̀sẹ̀ bọ́ọ̀lé. Wọ́n láwọn máa wà kára láti wájà kára àwọn àtàtì ìlà kára wá everybody ìgbà kára wá. Wọ́n kì í ná bẹ́ẹ̀jì o eléyìí tó bá fẹ́. Ẹ̀gbọ́n wọ́n ní kì í sọ kì í tó do tòótọ́ lórí kì í nàrà ilé àárọ̀ rẹ̀. Ojú náà tó kékeré o. Ọmọdé alẹ́lẹ́jọ́jọ́ Ọlọ́run fún mi lówó olùṣàkà gẹ́gẹ́. Thank you, Isolo. God bless you. Thank you. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.